ẹ mọ ẹ ṣe ajé wà mo rí kọ yìí. Arsenal ọmọ ni Arsenal máa mọ ní Chelsea Arsenal ó nà Chelsea Arsenal máa mọ Chelsea ó nà Arsenal no Arsenal ló máa win. Muri tẹ́tẹ́ náà ni ó ti múra kankan ṣátàmù ó sì múra kankan nínú àwẹ̀ ó dòkó sílé ẹgbẹ́ mọ́síláṣí ó ń ta kẹ́kẹ́. Bàbá sínú ẹ̀ lọ́wọ́ gbà mí tó bá. èsì nígbà ó ti gbọ́ pọ̀lọ́ ọmọ ìgbà tí mo ti débi tí ìpàdé múrí ni. Wọ́n sáré gbé wa ní káyé jà kalẹ̀ pàápàá. Muri tó ọgbọ́n tó lọ sọ nípa tẹ́tẹ́ ó tún wá ṣe nísìn ó tún wá ń ta nínú àwẹ̀ èṣù lẹ́gbẹ̀ẹ́ ní Ọlọ́run. Lẹ́gbẹ̀ẹ́ ní Ọlọ́run ṣé mo ti ń Jésù ni. àṣé ìwọ mọ̀ ni. Dúdú wà báyìí fún wà báyìí ó tún máa mú kóńdó lọ́wọ́ ní ti ń Jésù nìyẹn náà ṣé erí kóńdó lọ́wọ́ mi ni àbí ojú mi lára ni. ẹ̀dùn àwọn ọ̀rẹ́ máa ń tẹ̀yìn náà tí wọ́n sọ fún yín pé èṣù dúdú lápá kan ó pupa lápá kan ó mú kóńdó lọ́wọ́. Máyù náà máa wìn. kò sí ẹ̀rù àmọ́ tèmi ó sọ fún ọ ni pé ọ̀ lè jẹ ọkàn múra sí ni bẹ́ẹ̀ mo sọ fún tọ́wọ́ bá jẹ fọwọ́ rẹ̀ mi mú. Kọ́kọ́ gẹ̀ẹ́sì náà gẹ̀ẹ́sì kò mọ tó ń ṣẹlẹ̀ àjẹgbọ́n kìíní yẹn ti wá géèmù tí mo ní kò play yẹn Muri tó ní ò play ọlọ́run ti wá owó yẹn ti wá. Muri ìwọ ẹ níbo ní lọ́dún mi. máa fún ẹ létà máa fún ẹ. kí ni wàhálà òsì ọpẹ ọ̀sẹ̀ létà kí ló ń bá káàkiri báyìí nìṣẹ́ ọ̀ ìtẹ́ ronú pé ọ̀sẹ̀ àwẹ̀ la wà èyí é jẹ nǹkan èyí é mu nǹkan èyí é sọ̀sọ̀kúsọ èyí é pariwo nínú àwẹ̀ èyí máa ń fọpọlọ ṣe nǹkan ní kí ni wàhálà rẹ báyìí kédọ̀ rúfin àwẹ̀. sí gbogbo ohun tí mo sọ ẹ̀sìn mo ti sọ̀sọ́kúsọ. àwọn pariwo òṣìṣẹ́ gírí kan kí ló ṣe dé ọjọ́ ń pariwo. mo lọ́kàn tí mo ní ọ̀pọ̀ tí mo fi ń pariwo. kí ló ṣe ọ. bàbá kí ni. géèmù tí mo ń sá lẹ́ẹ̀kan yẹn tí mo ń sá tẹ́ ẹ dé bá mi bẹ̀ wàhálà géèmù yẹn ti wá. wà á ń bí ṣe gbọ́mọ Ọlọ́run ní ọ gbogbo ara là mọ̀ sọ̀rọ̀ gidi tó wà ní. géèmù yẹn ti wá 500k. 500,000. tí wọ́n yẹ pípẹ́ yẹn tún dààmú mi gan owó tí ọ̀tọ̀ ni owó tí mo fẹ́ gbélé ṣùgbọ́n eléyìí tó sì wáyé náà ó bá nǹkan lọ náà. ọjọ́ tẹ̀ wá dáa fún ọ Ọlọ́run dọ̀ lọ́ọ̀rì ọ̀bọ̀ rẹ̀ wọ́n gbàgbé mi mo wà ń bí o Muri mo wà ń bí. ẹ ká yà ẹ ṣé ẹ máa ń tẹ́ sọ lẹ́ẹ̀kan. mo ṣàdúrà fún ọ ni. ní ẹ̀ka bí nísìn. mo ṣàdúrà fún ọ ni mo nínú àwẹ̀ la wà gbogbo tó ń ṣe yìí kí ṣe gbogbo ẹ̀ lọ́lọ́run faramọ́ àmọ́ Ọlọ́run lè ṣe kó wá bá tẹ̀ pé àdúrà ló jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. wọ́n á dúpẹ́ fún ọ pé ó padà wá. a sì jẹ ọjẹ náà ni. 500k ẹni fọyọ́ rẹ̀ yín mú rẹ̀. Muri kò sígbà tójú rẹ̀ ò ní rírì kúri o.